أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له له المجد له الملك والمجد يحيي ويميت وهو على كل شيء قدير ثم الصلاة والسلام على القائل في محكم كلامه بلغوا عني ولو آية صلى الله عليه وسلم أدعى قفو الله مبا الحمد لله أطول الكياس يفعنا أبو محمد صلى الله عليه وسلم أكي بقوة أبوهما يواني نويس في السلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله تعالى وبركاته أبو جميجي أني كي أتني إسوكو قلوة ما إتواتي أنشيلو ni tomo kobo ngba ti o je ka ma gba bi ka ma fonu fora aki olohun oba le ti ola salatu fa nabu muhammad sallallahu alaihi wasallam olohun ba salekun ki ati fa nabu muhammad amen to so nu olohun pe baligu anyi wala u aya pe eso ni pa ni kodak ba je pe aya yo kan na le mo ni pa mi eso fa won yin eleyi lo gbe wa jade ti o mu wa ma so awon eleyi ti a n so jade ni enu yi ni ètò ilé ìdáṣe gbẹ̀yìn ní episode 5 níbi tí a ti sọ̀rọ̀ àgbàmọ̀ àdìgíyà pé àwọn ẹ̀kọ́ ti ń bẹ níbi àdìgíyà hikuma ti ń bẹ níbẹ̀ òun ni à ń sàlàyé fún wa lọ láti ìbẹ̀rẹ̀ 10 days wọ́n ọjọ́ kù díẹ̀ kábẹ̀rẹ̀ ìrìnlẹ̀ hijja tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ilé ìdáṣe bára wa sọ gbẹ̀yìn náà ni ọ̀rọ̀ alhikmatu fil adha pe ẹ̀kọ́ ti bẹ níbi adáhàkà pẹ̀rán ọdún fún ọlọ́run ọba ọba àdékíọ́lá àìsàlàyé àwọn ẹ̀kọ́ mẹ́rin fún wa pé ìbẹ̀rù ọlọ́run ọba òun ni àkọ́kọ́ and then ẹlẹ́ẹ̀kejì ní káyé sunna anabiwa muhammad sallallahu alaihi wasallam ẹlẹ́ẹ̀kẹta ni pé ká ṣe ìgbàláyé fáwọn ẹbí àtàrà àwọn ìyàwó àtọmọ àti gbogbo ẹ ẹlẹ́ẹ̀kẹrin ni pé ká dúpẹ́ fọlọ́run ọba àdékíọ́lá pẹ̀lú ká fáwọn ní ẹranjẹ àwọn sọ fún wa pé lénìí ní tá a máa sọ nípa ẹni pé àkámùn adìyà pé àwọn òfin tó ń bẹ fún ìpẹran ọdún ìpẹran ọdún pé àwọn ẹran wo la lè mú torí gbogbo nǹkan pátápátá ó wà pẹ̀lú òfin àtàṣẹ tí gbogbo òfin tá a nàbà muhammad bá lò àtàṣẹ tó pa wá kó sọ kọ́lọ́run bá sọ fún wa pé ẹ̀ṣẹ̀ báyìí torí ẹ ní ọ̀rọ̀ mùsùlùmí kò kí ń dọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ fún rẹ̀ pé bóyá mo gbọ́n fúnra mi ọlọ́run ti fáwa ní dìstúrù wa or dìstúrù náà qur'an nǹkan tó mú tí ó máa sọ ìlànà wa fún wa òun náà lọ qur'an ẹni tí ó sì máa ṣàlàyé fún wa náà lànàbí wa muhammad sallallahu alaihi wasallam wọ́n ní àwọn ẹran wo la lè pa fún ọdún nígbà tó jẹ́ pé a ti wà ní àsìkò ọdún tá a ti dojú kọ ọdún pọ̀ tún la báyìí tí eléyìí jẹ́ yàgò tẹ́lù ìyà ọjọ́ táwọn yóò bẹ̀rẹ̀ sí iṣẹ́ hajj ni wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n fẹ́ gbéra pé àwọn lọ sí arafa pé a wá sọ fúnra wa a ní a bẹ̀rẹ̀ ní ti àwọn òfin tó de ẹran ọdún tá a bá fẹ́ pa pé àìkàn kí n pa ẹran ṣá fọlọ́wọ́n ọba àlékíọ́lá nínú àwọn nǹkan tá a kọ́kọ́ sọ ni pé ẹran ọdún tá a fẹ́ pa tálá fẹ́ fi súnmọ́ ọlọ́run ọba ọba àlékíọ́lá pa fẹ́ fi yesu nana bu amahama pípé láti fẹ́ ṣe ìgbàláyè fáwọn ẹbí àtàrà àti fẹ́ fi dúpẹ́ fọlọ́run ọba ẹran tá a fẹ́ pa yẹn báwo ni kò ṣe jẹ́ wọ́n ní alákọ̀ọ́kọ́ ni sínúà ọjọ́ orí tí ẹran yẹn gbọ́dọ̀ pé ọjọ́ orí tẹran yẹn gbọ́dọ̀ pé wọ́n ní ọjọ́ orí yẹn ó kéré jù ọjọ́ orí yẹn ó kéré jù ó gbọ́dọ̀ kọjá oṣù mẹ́fà eléyìí tó kéré jù a sọ pé aláyùjìzíhù fìlónàhíyá ìyàgbọ́ àìní akọ́lùmíyà jádà ìyẹn ní ẹran itú pé itú tí ò tí ju tí ò tí tó oṣù mẹ́fà téèyàn bá fẹ́ràn tí ò tí kó oṣù mẹ́fà pẹ̀rán ọdún wọn ò ní fún lẹ́sàn pé ó ṣe ó pa ẹran ọdún fún ọlọ́run ọba àbá àdékíọ́lá ó kéré jù ní pé kí ẹran yẹn kó pa kó kájá oṣù mẹ́fà. àbíká alfa sanatan ọkọ rọba. wọ́n ní wàhùwà máa alfa sanatan eléyìí tá à ń pè ní aljaza òun ni ẹran tó ti kọjá ọdún kan a ó máa fa ọkọ a ó kọ rọba bó ti súnmọ́ ọdún kan bíi pé kí ẹran wà ní oṣù kẹsàn-án. oṣù kẹsàn-án tí wọ́n ti bí àbí kó ti lé lóṣù kẹsàn-án àbí kó wà nínú oṣù kẹjọ tí wọ́n ti bí. bàbá eré ìdá ni nelmas wàlí ibìlì wàlí bàbá láàyè ìdìsí ú àpàlù mi nà fẹ́ẹ́lì ọ̀hún àfẹ́lì máa ìsìmọ̀ àwòfà sáńtà wọ̀dá falafel fáà ni. pé a lè pẹran gẹ́gẹ́ bá a ṣe lè pẹran náà la lè pa màálù ẹ bá a ṣe lè pẹran màálù náà la lè pa ràkúnmí torí òfin tọ́lọ́run bá sọ fún wa pé náà
ni awon kan t'Olorun ba pe ni bahimatul an'am ohun ni e oni ka peran to ba ti koja ta ba ti o ba ta wa ri ka peran ti koju osu mefa eleyi to ti koju odun kan bakan na maalu awon ofin oni nbe ninu maalu ti a le pa ti a fi gba esan lodo Olorun oba ohun ni maalu ti a ti rakumina rakumi to ba ti pe odun merin to ti koju odun merin to ti wo odun elekarun ohun na la le pa fun ile ya to ba fe pa rakumi fun ile ya o fi bakar ma au fa sanatayn wa dakhala fi thalitha o e maalu ti e ki maalu ta ba ro pa be fi pa ile ya ta gbe pa be fi pa ile ya ko ti podun meji ko de ti gbe nle odun eleketa ni qawli alayhi salatu wa salam nitori oro anabi muhammad to so bayi pe la tasba'u illa musinnatan la tasba'u illa musinnatan e gbodo pe eran kankan ya fe eran ti o ti pe odun kan pe eran to ti pe odun kan bo ti fe pe odun kan maalu to ti pe odun meji to ti wo odun eleketa ibil to jara kumi to ti pe odun eleketa to ti wo abi to ti pe odun merin to ti wo inu odun eleketa illa ayyusu alaykum fatabahu jada'ata min al-ba'd woni ti o ba wa nira fun yin pe ki le be se o pe fatabahu jada'ata min al-ba'd woni ke pa eran kekere kan ninu awon eran ta ku ni ara wal musinnatu min al-an'am hiya thaniya wal musinnatu min al-an'am hiya thaniya thaniya ya o la won eran ti won ti eran to ti pe odun kan maalu to ti pe odun meji to ti wo odun keta ibil to ti rakumi to ti pe odun merin to ti wo odun eleka na elekeji iyen nipa odun ori eran ta fe bi se ta fe pa fun odun elekeji salamatu alafia ti eran yen gbodo ni a gbodo pe eran ti o lalafia foron wo ba like ola nitori oro anabi wa muhammad sallallahu alaihi wasallam to so pe arba'un arba'un la tajuzu fil aqil adai anabi ni arba'un anabi ni awon eran merin kan be la tajuzu fil hadai o to ti afi pa ile ya o al awra'u al awra'u era to ti foloju al bayyin awra'a al bayyin awra'a al bayyin awra'a to je pe i foloju yen o foju han tawon yen ri pe a eleyi foloju elekeji wal maridatu al bayyin maraduha ati eran ti n saare tawon yen sumo pe eleyi are n be lara re wal arja'u al bayyin dalluha ati eran bi eran aro to ti kan nibi kan ri to ti kan nibi kan ti o si so to ilu awon yen be a le fi pa ile ya wal kasiratu allati la tunqi so ati eran ti wo re ti kan je pe ko de ti so so àwọn eléyìí ni wọn sọ fún wa pé a lè fún àwọn tí ìròyìn mẹrin ní bá ti pé sí lára a lè fún wọn pa iléyà ní èdè kúkúrú pé àwọn ẹran tá a lè fún paríyá ẹran tó gbádùn tó lálàáfíà tí ó rù tí ó rù tí ó sáyà rẹ lára ẹ tí ó sì ya arọ so àwọn ẹran tí a lè fi a lè fún pa iléyà nìyẹn tí ó bá ti sí àwọn ìròyìn báyìí ní ara rẹ so ó ti dáa láti ṣe kí ni ká fi pa iléyà ẹlẹ́kẹta nínú ọ̀rọ̀ tá a máa sọ nípa ẹ̀kọ́ tí ń bẹ níbi ẹran pípa òun náà ni àfùlọ́lùwà ẹran tó dáa jù tá a lè gbá ọni abdul abdul adahiya maka ní ti kamishan akọrọ na fahalan abuyabu kọ́ni tí kò sàwáàd haula aidei wọ́n ní ẹran tí a lè pa fún ọdún iléyà tó lọ́la jù òun lẹ́ran àgbò akọrọ na tó ní ìwo ṣáraṣára tiwẹ jọ dáadáa abuyabu yìí kọ́lí tí kò sàwáàdì ẹran tó funfun tó jẹ́ pé dúdú wá wọnú ẹ̀ gẹ́gẹ́ báyìí ṣàlàyé yí ẹ̀ fún wa sẹ́yìn haula aidein wa fi kọwa ibi tí dúdú wà níbi ojú rẹ̀ báyìí wá fi kọwa ibi irun dúdú náà tún bẹ níbi ẹsẹ̀ rẹ̀ tí fi ń tẹ̀lẹ̀ ẹsẹ̀ tí fi ń tẹ̀lẹ̀ dúdú wà ń bẹ̀ hada huwa alwasf alladhi istahabbahu rasulullahi sallallahu alayhi wa sallam wani le ta so yi ohun ni eran ti anabi muhammad to ni fe si ju pe ki eran yen ko ni ku fufu po la re ki dudu wa mix ma ṣugbọn ko jẹ pe bi dudu bayi o wa nibi oju re ki dudu naa wa nibi ese re so wada habi ni anabi pa eran bẹẹ iru eran bẹẹ la anabi muhammad pa qalat aisha radhiyallahu anha bi allah
Allah ta'ala an ya so bayi pe inna an-nabiyya sallallahu alayhi wa sallam laha yataqsa aqra yataqu fi sawadin wa yamshi fi sawadin wa yanzu fi sawadin yalla wa Aisha kula ni kwa Muhammad sallallahu alayhi wa sallam o paleya pelu eran agbo to kun lara to si ni iwo meje lori ti wo yen duro dada oni fi sawadin yataqu fi sawadin tun lo lori idudu wa yamshi fi sawadin yataqu fi sawadin to ba ibi to tin duro so oju ibi to fi n kale ojuju awon iroyin ta ti ka funra wa yen ohun naa ni wa yamshi fi sawadin wa yanzur fi sawadin ohun wo lati ara nkan dudu so o de rin pelu ese ti ojuju so awon eyi ti dudu si mix pe lara funfun yen ti funfun yen po ju dudu lo so awon eyi eleyi ohun ni won so fun wa pe ka fi pa eran odun ileya ta ba wa ri na ka lo imi ka fi pa ileya ko se dandan ni ko je be n ta nabi kan nife si ju eléyìí ta bá rí wẹ̀ so òun ni kọ́lọ̀ kó gba ní ẹ̀sìn fún wa amen. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni waqtu dhabhiha àsìkò tí a pa ẹran ọdún iléyà waqtu dhabhiha al-udhiya sabah ayyam al-eid ba'da as-salati ó ní àsìkò tí a pa ẹran ọdún iléyà òun ni àárọ̀ ọjọ́ ọdún iléyà lẹ́yìn tá a bá ti kírun náfílà tá a lọ kí ní rìnjì tán ọ̀la yìí ti sí òkọ́bùlà ó àbàdá téèyàn bá lọ pa ẹran síwájú kí àwọn ìmọ̀ọ́mù tó kí ẹ̀yìn kí máa sì tó pẹ́ran ọdún títí ẹ̀ ọ̀la yìí ti sí òwò àbàdá wọn à ní sọ lẹ́sàn pé ó pa ẹran ọdún léyà kọ́ọ̀lì yìí sọ̀rọ̀ lọ́wọ́ àdìyẹsẹ́lá tó sọ fún wa pé máa ń dábàá kọ́bùlà sọ̀láàtì wọ́n ní ẹni tó bá pa ẹran kó tó di pé wọ́n kírun jimá indi fa ìnàmà yasba onínàfsí kí alópẹ́ran yẹn ó pa fẹ́mi ara rẹ̀ ní òkú pa fọ́lọ́ wọn ọba àlékíọ́lá wọ́n máa ń sábà bá ẹ̀dá sọ́dá ẹni tó bá pa ẹran lẹ́yìn ìgbà tí wọ́n kí indi tán fakọ́tàmọ́nùsùkùrù ìpẹ́ran rẹ̀ ìtẹ̀lé tọ́lọ́wọ́n ọba rẹ̀ lórí pé kó pa ẹran ó ti pé pérépéré wà sọ́ọ́bà sunnata muslimi ó sì ó fi pé ká sọ pé èèyàn ṣe déédéé súnà àwa mùsùlùmí tí a gbé kalẹ̀ tó jẹ́ súnà nẹ́bùwà muhammad sallallahu alayhi wa sallam. a ma bá a dayà ọmọ ìlẹ́yìn. ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ ọdún. fa ìnáwó yẹjú sùn tàkìrù àlèyà ọmọ ìsáàlì. wọ́n ní a lè pa ẹran ọdún wa ní ọjọ́ kejì ọdún wà sáàlì ìsìnkú àdàdà ẹ̀yìn a sì lè pa ẹran ọdún wa ní ọjọ́ kẹtọ̀ ọdún lórí tí wọ́n gbà wá. kúlù àyà mi tẹ̀sírí dábùn. wọ́n ní kúlù àyà mi tẹ̀sírí dábùn. gbogbo àwọn ọjọ́ àbẹ̀wọ̀ta fi máa rántí ọlọ́run bá tá a fi máa ń ṣe tẹ̀kù yẹ́rọ̀ tí pé aláwọ̀ akpọ̀ aláwọ̀ akpọ̀ wọ́n ní gbogbo ẹ̀ńkọ́ ọjọ́ ìkúnran ni. ọjọ́ a sì mọ̀ pé àyà mi tẹ̀sírí a ti ṣàlàyé ẹ̀ fúnra wa pé sàlàtàtù àyà mi tẹ́lí yaumal eid pé ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọjọ́ eid bí a ṣe kọ́ nílẹ̀kẹ́ òun ni pé irú òní ní sòun ni yahoo tẹ́lúwìyà ọjọ́ táwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbéra láti àwọn ààyè oríṣiríṣi ààyè tí wọ́n bá wà tó máa lọ sí arọ́fà tí wọ́n bá lọ sí arọ́fà ọjọ́ kejì tó jẹ́ yahoo tẹ́lúwìyà yahoo la arọ́fà àti yahoo náà ọjọ́ táà máa gun ẹran àti àyàmù tẹ̀sírí àyàmù tẹ̀sírí gòun ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ ìgúnran táwọn yóò máa ṣe aláwọ̀ táwọn yóò fi máa ṣe kíni tí ó fi máa gún wọn tí ó fi di ìwọ ohun ọjọ́ kẹrin ọdún tá a mọ̀ pé 3 days after sallah òun ni wọ́n sọ fún wa títí tó ohun ọjọ́ kẹrin yóò fi wọ̀ òun ni wọ́n ṣàlàyé ẹ̀ fún wa pé iṣẹ́ tá àsìkò tá a lè fi pẹ́ran àwọn ní eléyìí gẹ́gẹ́ bá lòpọ̀ láti ìlú náà sì sọ pé ẹni tó bá lọ ìpa ẹran ẹ̀ lára ọ̀la ìfúnmọ̀ àlẹ́yìn ní màá ní tako kò sí ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ fẹ́ni tó bá bẹ̀rù ọlọ́run ọba àdékíọ́lá. wọ́n ní báwo ni a ṣe ń ta ẹran ọdún léyà eléyìí tí ó jẹ́ lẹ́ẹ̀kan tá a máa túrìtì fún ara wa mọ́ ìṣàhábọ̀ ìdàdàbò ìhà ayé ìwà jẹ́ àhá ìlànàpẹ́ ìgbàlá. wọ́n ní táwọn bá fẹ́ pẹran báwo la ṣe máa pẹran wọ́n ní bá ṣe pẹran ni pé ká kọjú ẹ̀ sí kébílà. inni wajjatu wajhiya lilladhi fatara as-samawati wal arda hanifa oni ka so pe mo doju ko olohun oba alekiola oba to da sama ati gbogbo sama ati gbogbo le
Wàmà ànàmìlẹ́lì mùsùlùmí. Wàmà ànàmìlẹ́lì mùsùlùmí. Ìtàjẹ tí mo fẹ́ ka sílẹ̀ yìí o, mi ò sínú àwọn olùṣẹ́bọ o, mi ò tàjẹ́lẹ̀ fún nǹkan mi, mi ò tàjẹ́lẹ̀ fún òkúta, mi ò tàjẹ́lẹ̀ fún rin, mi ò tàjẹ́lẹ̀ fún omi, mi ò tàjẹ́lẹ̀ fún iná, mi ò tàjẹ́lẹ̀ fún nǹkan kan. Fún ju Ọlọ́run ọba ọba Lẹ́kí Ọlá yín ó ń ṣe mùsùlùmí o, pé mo wá pẹran fún nǹkan mi, pé yàtọ̀ sí Ọlọ́run ọba Lẹ́kí Ọlá. Iná sọlá ti. Kálẹ̀ sọ sí pé iná sọlá ti irun mi tí mò ń kí. Wánú sókí. Wánú sókí àtẹ̀ràn mi tí mò ń pa lọ́wọ́ yìí. Wàmà àyáyà. Wàmà àyáyà àti ìṣẹ́mí mi tí mo wà tí mo fẹ́ fi pẹran yìí. Wàmà máa ti. Àti àsìkò tí ní sí mọ́. Lílá yọrọ bí Ọlọ́run Ọlọ́run ọba ọba Lẹ́kí Ọlá gbọ́dọ̀ láti ọkàn torí pé a ti sọ fún wa pé ẹ̀kọ́ tá a fẹ́ rí ni ká pa ẹran fọ́lọ́run ọba òun náà ni àtẹ́kọ̀ọ́ ká bẹ̀rù Ọlọ́run ọba ọba Lẹ́kí Ọlá. Ẹlẹ́ẹ̀kejì tá a ṣàlàyé fúnra wa láàṣọ ni ìyá Sunnat Muhammad sọ̀rọ̀ ìmáàmù wa ìdí Ibrahim alayhi salatu wa salam tó jẹ́ Sunnat Nabi wa Muhammad náà pé ká yí ìlànà Nabi wa Ibrahim alayhi salatu wa salam. Ẹlẹ́ẹ̀kẹrin tá a pè ẹlẹ́ẹ̀kẹta ká ṣègbà láyé fún àwọn ẹbí ẹlẹ́ẹ̀dẹ́yìn dàpọ̀ ní àṣùkù ìlà ṣùkùrù tó parí yẹn ó ti jẹ́ ẹ̀tìrọ̀ pé a mọ̀ lámàdájú pé ọlọ́run ọba ló ní gbogbo nǹkan. Láṣẹ ní kálábó ọlọ́run ọba òmìnira tù. Pàbí dáríkà òmìnira tù pẹ̀lú ohun tí mo ṣe yìí òun ló pa mí láṣẹ bẹ́ẹ̀ kì í ṣe. Àwọn awalẹ̀ mùsùlùmí. O ní èmi náà bí mo ṣe ń sọ yìí awalẹ̀ Báyìí bá aṣọ dábà ayé kúrò. Nàá bisimilá. Tí ó bá ti fọwọ́ tó bá ti gbé ọ̀bẹ lé ara ẹran báyìí kó ṣe bisimilá. Wàláwù àpá. Ó wá sọ pé Àláwù àpá. Ó wá sọ pé Àláhùnmá àdá níńkà wàlá. Sígà tá a fi máa ń pẹ ẹran ọdún nìyẹn pé bisimilá Àláwù àpá. Àláhùnmá àdá níńkà wàlá. Kájọ orí lẹ́ǹkan sí. Bísmìláàbí. Wàláwù àpá. Àláhùnmá àdá níńkà wàlá. Nígbà tá a bá ti ka àwọn nǹkan tá a kà síwájú yẹn tá a bá ti kà á tán. Bí yóò bá wá mọ gbogbo bẹ́ẹ̀ tí àwọn bá ti ṣe bísmìlá Àláhùn àpá ó ti gbé gbogbo ẹ̀. Náà ẹlẹ́ẹ̀kẹfà. Ṣèhátùlù wàkàlà tí. Fíà náà. Yusta Abu Anyi Bashirar Muslim, Odi iya ta obi na siye. Wa in ana ba gai rugu fi zab'ika, ja za zali kabila harajin. Wani in to da ni pe ki Musulmi o pa ẹran funra rẹ ko pa ẹran rẹ funra rẹ ko pa ẹran rẹ funra rẹ ko bi o ti ẹran ko si pa funra rẹ. Wani tẹlomi bá wa ní aba yìí kò sí wàhálà kò sí ẹsẹ̀ ń bẹ̀. Wala khilafa bayna ahli al-ilm fi hadha. Wani kò sí ìrìyàn àríyànjiyàn lọ́dọ̀ àwọn àfáà lórí eléyìí. Tí wọ́n ń ṣàlàyé fún wa ni pé ẹni tó ní ẹran ó lè pa ẹran fún rẹ̀ òun ló dájú. Ṣùgbọ́n tí ò bá wá lè pa kéèyàn bá pa náà kò sí aburú níbẹ̀. Náà kesimọ́tò a alimustahaba. Wọ́n níbò láti pin ẹran ọdún tába ti ṣe tába ti pa ẹran ọdún wa tán. Yusta Abu Antukọ Samuel Odihia. Salasan. Wọ́n ní wọ́n fẹ́ ká pín ẹran ọdún wa sí mẹ́ta. A rí pé àyà tí ó ń sọ fún wa lókè ó ti ṣàlàyé fún wa. Ó ní lẹ́yìn àná ó ní fakulú mi ní a wà á tẹ ìmúlẹ̀ kọ́ ní a wà nínú ọ̀tá rọ̀. Fakulú mi ní a wà á tẹ ìmúlẹ̀ kọ́ ní a wà nínú ọ̀tá rọ̀. Jíjẹ àwọn ará ilé àwọn tí wọ́n lè ran ọdún jíjẹ ilẹ̀ òun lẹ́yọ kan. Wà á tọ ìmúlẹ̀ kọ́ ní a. Àlìkọ́ ní a òun lẹni tí miskínù ni ṣùgbọ́n kò ní tọrọ kò ní tọrọ kò ní tọrọ. Wà nínú ọ̀tá rọ̀ àwọn tó jẹ́ bí wọ́n kalẹ̀ tọrọ bí ẹran ọdún mi bá mú wá. Ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta tí ó pín sí nìyẹn. Àyà tó sọ fún wa nìyẹn tán fi pín sí ọ̀nà mẹ́ta náà. Wọ́n láti sọ ọ̀nà mẹ́ta yá kun Ali Bayt Sulusan. Ìdá kan ní ìdá mẹ́ta àwọn ará ilé ó jẹ́ àdásí mẹ́ta bẹ́ẹ̀ náà. Wáyà ta sọ dàkú nàbí Sulusan. Wáyà ta sọ dàkú nàbí Sulusan. A fi ìdá kan a fi ṣe sàárà nínú ìdá mẹ́ta. Fayodona adekọ́dihim. Àtúrùsùn àfà. Wọ́n láwọn afáwọn ọ̀rẹ́ wa àwọn olólùfẹ́ wa á fún wọn ní ìdá mẹ́ta ìdá kan ìdá mẹ́ta eléyìí tó kó túmọ̀ sí pé a pin ẹran wa sí ọ̀nà mẹ́ta. Àwo àwọn aráalé wa á jọ kó ẹyọ kan ẹ tó kó ẹran àtẹ̀yàwó àtọmọ àtàwọn ẹbí àtàrà ó jọ pín ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì tá a bá pín a fi ṣe sàárà fáwọn èèyàn tí wọ́n ní
ẹlẹ́ kẹta a bí sàárà fún àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wa wọ́n jẹ́ alábàṣe wa kódà wọn bá lówó wọn bá pẹ́ràn lé wọn wọn ṣe ní ká pín ẹran ọdún nìyẹn. Lẹ́kọ̀ọ́ ní sọ́lọ́lọ́wọ́ ẹni tó yí ọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ sí àlùkò àárẹ̀ ilé ìtaka fún wa ànẹ́bùwa muhammad náà ti sọ fún wa pé olúwàdẹ́kùrù wọ́yẹ jósù ányẹ tọ́sọ́ dábò bí náà kò láhà. Wọ́n ló kọ́ àwọn àfọ́ àfarama pé èèyàn lè fi gbogbo ẹran ọdún èèyàn lè fi gbogbo ẹ̀ṣẹ̀ sàárà táyé tó bá nígbà láàyè bẹ́ẹ̀. Kàmá yẹ jùsù aláyùdù mí ni àṣẹ. Béèyàn ṣe lè ṣe sàárà pẹ̀lú gbogbo ẹran ọdún ẹ̀ pátá pé ẹgbẹ́ fún ọgbọ́n máa gbé lọ mi ò ní kò káàtà sí. Bẹ́ẹ̀ náà ni èèyàn lè má fún ẹnibọ́dì nínú ẹran ọdún rẹ̀ tí irú àwọn èèyàn tí wọ́n pọ̀ lẹ́sìn tí wọ́n pọ ẹran tí òkú wọn jẹ tí wọ́n sì mọ̀ pé ẹran yóò lè kó wá jẹ kí wọ́n má wulẹ̀ fún ẹnibọ́dì níbẹ̀ ṣùgbọ́n tó dájú ni kí wọ́n ṣe kí wọ́n fún àwọn èèyàn nínú ẹ̀ káwọn èèyàn náà bá wọn kópa níbi jíjẹ ẹran wọn eléyìí nígbà sí bá ṣe pín ẹran ọdún wa. Náà ojúra fi jaaziri ha mẹgẹrì ha láàyún tó jaaziri jaaziru àjọrọta àmàlì yìí nínú ọdún yìí àti lè kọ́ lè yìí àlìyí. Àlìyí àmọ́ràn ní rasulullah ṣallallahu alayhi wa sallam anna akuma ala abada mẹ́tí wa ana atasaddaqu bil humi a wa junudi a wa jilali a wa alla utiya lil jaziru min ashi'an wa qala la numuti min indina. Wani ẹni tí ó bá lọ pẹran ẹ wá lọ gbé bá àwọn tí wọn máa ń ṣe ẹran àsun àwọn tó máa ń pẹran àsun pé ẹja fẹran lé wa ẹran lé yà wá jẹ àsun àbí alijazu àwọn náà làwọn tó ń ta so àwọn alápatà ojúrò tó jaziri á ní ilé ìlíhà láàyò tó jaziri àjùlọtà àmàlì ẹni tó pa ẹran fún ni so kò sínú ẹsìn kò sínú lànà pé ẹni tó pa ẹran ló lọ mú ẹran o kò sí nínú ẹ nítorí ọ̀rọ̀ àlẹ́ ọ̀rọ̀ díẹ̀ lọ́wọ́ tó àìlẹ̀ ọ̀rọ̀ àmàláwọ̀ wájú àwọ̀ ọ̀rọ̀ díẹ̀ lọ́wọ́ tó àìlẹ̀ ẹni. Àmọ́ràn ní rasulullah sallallahu alayhi wa sallam. Ó lànà ẹ̀bùwà muhammad sallallahu alayhi wa sallam pọ̀ mú láṣẹ. An akuma ala badanatin. Ó ní an akuma ala badanatin kí n dúró sí ìdí ẹran yẹn. Wà á ń àtàṣà dàkọ̀ bẹ lóhùn mi. Kí n dúró sí ìdí ẹran bádá náà wọ́n máa ń lo fún ràkú mi wọ́n sì máa ń lo fún màálù. Wà á ń àtàṣà dàkọ̀ bẹ lóhùn mi ha pàjùlù ìdí ha. Ó ní kí n sì ṣe sàárà pẹ̀lú awọ rẹ̀ àti ẹran rẹ̀. Wàlẹ̀ tí ya àlìjá àzọ̀rọ̀ mi ni a ṣe àdù. Àwọn tí wọ́n bá ní pẹ ẹran pé ká má fún wọn ní ìbẹ̀ rárá. Àkọ́lá náà nìbò tí ìpínlẹ̀ èdè ni pé a fún ní nǹkan ní ọ̀dọ̀ wa. Náà ìyẹn ó lọ bẹ́ẹ̀. Àìtúyìí ó ṣáàtò àn áìlì bẹ́ẹ̀tì. Náà eléyìí tí a máa lọ síbẹ̀ nísìnyí ó ní ká sọ̀rọ̀ nípa àsìkò yìí pé kíni tí ó yóò máa jẹ́ iṣẹ́ tá a máa ṣe. Wọ́n ní látò ní báyìí nísìnyí àwọn ará hajj wọ́n bẹ̀rẹ̀ ṣe hajj látò ní ní yàwùn tẹ́lù yà wọ́n bẹ̀rẹ̀ ṣe hajj títí tí ó fi di ọjọ́ kẹta ọdún ni wọ́n ṣe hajj dà. Àwọn ọjọ́ márùn-ún yìí lọ́jọ́ tó pàtàkì ni wọ́n ṣe hajj tí wọ́n máa ń ṣe hajj. So wọ́n ní kí ló dáa ká máa ṣe ẹ báyìí sọ fúnra wa pé gbólóhùn tó dáa ká máa wí náà ni allahu akbar allahu akbar wọ́n ní ti ká máa wí nìyẹn wọ́n á ní tó bá ti dàárọ̀ ọjọ́ ọdún látìgbà tí òun ọjọ́ ọdún bá ti tí àfájàre ọjọ́ ọdún bá ti yọ ní ká ti bẹ̀rẹ̀ sí ní máa wí. Àìsí ìwí jẹ́jẹ́ pé ẹ máa wí jẹ́jẹ́ lọ a máa wí jákè ni àyàfi tá a bá fẹ́ wọlé èpè nìkan a máa wí jákè ni àìwí jẹ́jẹ́ a máa wí jákè káwọn yẹn lè mọ̀ pé kí wọ́n lè mọ̀ pé ọlọ́run bá ṣorí fáwọn mùsùlùmí tí wọ́n dẹ̀ ní ká lọ ahéj pẹ̀lú aṣọ wa tó mọ́ àtàwọn ìyàwó wa àtàwọn ọmọ wa ẹ̀kọ́ tó ń bẹ ní ahéj òun yẹn ká sì gbọ́ kútúbà ahéj lẹ́yìn ọ̀tá bá tó ń sọ kútúbà àkọ́kọ́ tó kú. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń ṣe nǹkan oṣù gan ànẹ́bí máa ń pa wọ́n láṣẹ tí wọ́n ní ìrùn pé ẹ lọ sí ahéj nítorí pípọn dandan ahéj lórí gbogbo èèyàn pátá ló yẹ̀ ó mọ̀ kó lọ sí ẹ̀yìn kó lọ kí ẹ̀yìn tabadẹ̀ ti darí
ndidi won fun aleko pe ta ba lo se e ko ba se lo se ndidi pe ibi ta ba gba lo ibe ko la gba ko wa ka change on alo atabo ka change elekeji ohun ni pe gbolohun ta ma wi ta ba de ni am ta ba lo se ni Allahu akbar leyin gbolohun yen si gbolohun mi to tun ni ola to ma mo pe gbolohun yen fe lelenu lati wi pupo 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 ji ta ba si lo ka ko yawo kakun won lowo ta ba de yin di a ki lo yan na fila ki mo mu to de abi yin mo ti de yin di sare ki na fila ara na fila na la fe lo yin ni eight ta ba ti de yin ka kan joko ka ma se Allahu akbar wa lo ti ti jo fi di a ba la wa pa wo se wa ma lo ni ti a ya mu te se ti fi pe ni ojo meta le yin ojo leya awon eko ti be fun leya ni eleyi ka si sora ni bi wa poki ka si po odun ibada la pe odun o ibada la pe odun ka ma wo so tolorun oba o fe ka ma fe won odun ka ma fi mu tolorun oba o fe ka fe ni eto ka bi tolorun oba ni ki ola o sa ni wa o si fun en mo ko alo eleyi ni awon eko tin be fun ka lo si eight ka lo si eight ka lo print atawon se ta ma si àwọn aṣọ ta máa wọ káwọn obìnrin wa tó wọṣọ tó gbogbo ara wọn káwọn ọkùnrin wa náà wọṣọ tó dáa kí àtọkọ àtìyàwó àti bàbá àtọmọkẹgbọn ìgbéra ká lọ kírun fún ọlọrun ọba ọba àlékèọlá ká sì rántí ọlọrun ọba ká sì máa ṣe aláhà ọpọlọ àpá ká má sì gbàgbé láti jẹ wípé ọdún yìí ẹsìn ni o ká má wàá gbérun kọrùn á má gbérun kọrùn torí pàmò lọ pa ti ọdún pati ọdún kọ́ lọ́lọ́run ní káwá ṣe ìbádà ní gbogbo ọdún mùsùlùmí ọlọ́run bá nìkẹ́ ọlá ó kún wa ní ọwọ́ a sì fi eléyìí tá a ṣe kóbi san wá ní ẹ̀sùn olóore ọlọ́run kó má fi gbà wá láàmú ọlọ́kọ̀ọ́lá ilaha illallah ala muhammad rasulillah sallallahu alayhi wa sallam la hawla wa la quwwata illa billahi aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.